kí ọ̀gá. Ilé yìí ni bébí mi fún mi. Kò ń ṣe lé yìí. Wọ́n ní yẹn. Oh, my baby. Blood of Jesus. Hey! Ah. Écoutez. Voilà, non, the same thing. Eh, wo. T'es pas si bien. Eh, bah, quand il va se trouver. Stop it, Jai. Orí ra ń Dubai o ṣe bí pé kíni. Ìyàwó tèmi ni. Ìyàwó tiẹ̀ bá bí bá o kì í ṣe òun wáìn mi ni. Wá kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń báyìí kí ni ìtumọ̀ eléyìí sí. Òun béèrè ọ̀nà ẹ̀yọ́ sọ pé kó máa lọ straight ó dẹ̀ hàn gẹ̀ ṣé o má dì ní. Ló máa ń ṣẹ̀yàn mọ́ ékeré ládùúgbò kí ló ń ṣe iná. Àkóbá má délé yẹ gbà mí o. Bébí ṣé kò dájọ́ sọ rèé. Gbọ́dọ̀ sí ní bébí bá kó bá mi jà ṣé mo mọ̀ ẹ́ rí ni. Ọ̀gá ṣe báyìí. Wọ́n lọ sí eléyìí kan géètì tó ń tẹ̀. Ìwọ náà ṣe báyìí. Sori gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kọ́tọ́kọ́tọ́ gbogbo ló yé àmì. Gbogbo ló yé àmì. Ìwọ pọ̀gbọ́ ẹ̀ Ní sùúrù. Jẹ́ pé o ṣáà rí bó sọ̀rọ̀. gbogbo ló yé àmì wọ̀láì. Sori tí ìwọ náà tí ọba ti tẹ̀rẹ̀ fún tí ọba ti lò báyìí ìyẹ̀wò àná àmọ́ jáde. Ṣé ìwọ má gbà báyìí ìyẹ̀wò àmọ́ gbà báyìí. You know what? Let me go do so. Kò tún síbẹ̀ o sori ẹlẹ́yìn torí kónkòrò yìí torí dẹ́kun yìí wọ̀láì first time tí àmì náà tó máa ń rìn lẹ́lẹ́ sori àwọn tó máa ń wọ̀ wá mo ń ṣe wáyé. Igu ayé ọkọ ó tó ti àméjì. Go TV. Ó máa ń wọ̀ ìwọ tí a bá ti ṣe orí fọ́ọ̀lù báyìí tó pé ọtí àwọn ti ṣe orí burúkú lọ yẹ̀wò à ọmọ nílò sí ọ̀dọ̀ owó kìnnẹ́. So now nǹkan tó ń try láti sọ nǹkan tó ó kàn jábọ̀ kí nǹkan tó ń sọ ó straight o. Wọ́n ní tí máa ti jáde. Èmi náà ní brand. Má ṣe lọ báyìí, ìwọ náà máa ń dé padà, àbí? Ṣé kò ṣe bọ́ ìmọ̀ dálẹ̀ ládùúgbò yìí? Kí ló ń dé ẹ̀lẹ̀? Kí ló ń dé ẹ̀lẹ̀? Money. Mo ṣe ń wọ̀ mí, mo lè kéré ọ̀bọ̀ tó wà lọ́wọ́. Money. Adébíyìnpé. Àtijẹ́ta ni. O ṣáà rí, òun rí. Ó ṣáà ń gbọ́ mi, àtijẹ́ta mo ti fún bébí mi lówó. Kò wá sọ́dọ̀ mi jẹta. Àkóbá ni. Set up ni. Thank you. Baby, let's go. Set up ni. Let's go. Máa fọ́ fún ènìyàn mọ́lẹ̀. Baby, let's go. Sori, nísì, o láǹfààní láti wọnú ilé ìmọ̀. Àbókí, kò láì ẹrù ẹ̀, o máa tẹ̀lé mi sí. Ètò kéré àti ìwọ tó máa ètò kéré àti ìwọ ṣètì lórí ẹ̀. Kó máa lọ. Ayé bẹ̀ lọ́wọ́ yín, ẹ máa mú lọ. Má jẹ́ kó wọlé. Báyìí kí lé bí báyìí mọ́. Adébíyìnpé, báyìí kí lé báyìí. Ọmọ ẹjọ́ kan sá. Ọ̀gbọ̀dé ń kó. Ọkùnrin tó ní gbẹ̀rẹ̀ mọ́ mọ́ gbẹ́. Máa fẹ́ lómi láì. Ọkùnrin tó ní gbẹ̀rẹ̀. Baby, let's go.